Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ káàbọ̀ sí kíláàsì pẹ̀lú Uncle Victor. Chemistry ní èdè Yorùbá. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ilésanmí Victor Olúfisáyọ̀. Lónìí, a fẹ́ wo afẹ́fẹ́ hydrogen, èyí tí àwọn olóyìnbó ń pè ní hydrogen gas. Ìfáàrà. Hydrogen ní nọ́mbà átọ́ọ̀mù ẹ̀ 1 nítorí pé ó ní proton ẹyọ kan. Ìtò agbénà rẹ̀ jẹ́ 1s1, èyí tí a mọ̀ sí electron configuration. Ìtumọ̀ hydrogen ni aṣẹ̀dá omi, èyí tí àwọn olóyìnbó ń pè ní water former. A ṣe àwárí hydrogen ní 1766 láti ọwọ́ Henry Cavendish. Níbo ni a ti máa ń rí hydrogen? A máa ń rí hydrogen nínú omi. Bẹ́ẹ̀ náà ló wà nínú epo rọ̀bì, èyí tí àwọn olóyìnbó ń pè ní crude oil. Ó sì tún wà nínú omi kan tí a mọ̀ sí acid. Kò fẹ́ẹ̀ sí ibi tí a kò ti rí hydrogen. Bẹ́ẹ̀ náà, ìwádìí fi hàn pé ó wà nínú ìràwọ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká wo oríṣi ohun hydrogen, èyí tí àwọn olóyìnbó ń pè ní isotopes of hydrogen. Hydrogen ní ohun mẹ́ta. Wọ́n ní oríṣi ohun mẹ́ta, 3 isotopes. Èkíní ni a pè ní protium, èyí ó ní agbénà kan, ó sì ní ẹ̀yìn ojú kan tí a mọ̀ sí proton. Ó sì tún ní deuterium, èyí ó ní ẹ̀yìn ojú kan, ó sì ní níútrọ̀nù ẹyọ kan àti agbénà kan. Ìkẹta ni tritium. Tritium ní ẹ̀yìn ojú kan tí a mọ̀ sí proton, ó sì tún ní neutron méjì. Kí ni àwọn àmúyẹ hydrogen onímọ̀lára, èyí tí a pè ní physical properties of hydrogen? Hydrogen ni ohun tó fúyẹ́ jù lọ. Bẹ́ẹ̀ hydrogen kò ní ipa lórí aró aṣàfihàn. Èyí túmọ̀ sí pé kì í ṣe ohun ìkorò, bẹ́ẹ̀ náà ni kì í sì ṣe omi kan. Hydrogen kò ní àwọ̀, bẹ́ẹ̀ sì ni kò ní òórùn. Báwo ni a ṣe lè pèsè hydrogen? Ọ̀nà kíní, a lè pèsè hydrogen láti ara omi àti àwọn ìdá ìpìlẹ̀ onírin tó lágbára ìbádàpọ̀ gidi. Fún àpẹẹrẹ, ìṣù sodium tí a mọ̀ sí sodium, ìṣù potassium tí a mọ̀ sí potassium. Tí àwọn méjì yìí bá wọnú omi, wọ́n á lé hydrogen jáde nínú omi. A ó sì ní alkali, èyí tí ó jẹ́ omi kan, omi korò. A tún lè rí láti ara omi kan àti ìdá ìpìlẹ̀ onírin tí a mọ̀ sí metals. Tí a bá ju ìdá ìpìlẹ̀ onírin zinc, tá a bá jù sínú acid, yóò lé hydrogen jáde láti inú acid, yóò sì fún wa ní iyọ̀ àti afẹ́fẹ́ hydrogen. A tún lè rí láti ara epo rọ̀bì. Àwọn epo rọ̀bì, nígbà tí a bá gé àwọn epo rọ̀bì tí ó gùn gbọlọgbọlọ sí kéékèèké, hydrogen ó máa ń jáde láti bẹ̀. Kí ni a máa ń fi hydrogen ṣe? A máa fi ń ṣe margarine
láti ara òróró tí